So you don't know what is good for you. You can't take decision on your own. But yen ja ko yi o. Wi pe lere lo ti jade. Ni oji obu o. Ki kuro le oko. Eh. Eyin le nlo kadara awon eyan. E ro. E ti wa lo kadara temi. Ariwo ya attractor. Be shuba ti be se de ko se kan ta le se si abegbo. Mama ki la tun ri gbo. Ewo lo tun reti ati gbo. Won ba ko ti o dan ti e se ti e pada fe ni o ni. Ah. Much more about what you even need to get a day. Hey, so go where they don't do land your dad. Say you want more in a short land. Or you would you can lose or quite first son or total meta. I can't wait to have you. You won't be able to say you want your own. And I will not be broken. I care. Keep the problem. I can go up. Iko ti mo se ti gbogbo en Yoruba ni o. Iko kekere bayi ma ma si regu ni. Fi omo re nu e ba wa lu mi jade. Omo mi o gbe lu. E wa lu mi jade fun mi o. Iwon ba nkan rire kekere to ku lara mi. Kon fi lulu laarin oja. O ma lo London, o ma wa Porsche, o ma wa Gucci, ti ba lo shosh, o ma lo dollar, o ma wa Fort. Je ja mere yi. Mo pe la bu wo, le je ko ni piece of bread. Ma dowo. Beri ba dowo iwo a lo. When she sees death alive, she'll cooperate. If you worry, be in your loss here, Amy. So, what I call my lenient to me, Nico, what's about the BBA? See, yell the female. Be lost, I'm lost. What did you worry? Bad or bad? Or daddy, I said, tell you, I want jet to be a shame. Mo ti royin toto te ba kon le se ti force mi clear ju bayi lo te ba le ba mi edit voice yen nikan ti force mi clear ti mo soro di eyan daddy e wo ma fun yin ni 59 wa eh yes daddy owo wa lara bro e lo to ti gbo mu lale jo ni dun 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 jan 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 ta jinu But at the same time, PA, Emma Bino, she could let you one. Tanya, Emma, what I take home? Emma, I'm from US. United States of America, it's not you are. Papa, I've got on Nilo. Ah, all I'm on. Since you go that way, I got no dog. I mean, Mama, all on the Nicky or Gunton like. So, okay, Ebony New Church, kill of our own, there of Joe. I don't know what I say. Are you mad? I want to love you, brother. Papa Simu! Yes! Papa Simu! Papa! Hey! See, Wally, see, my buffer is 2 million! Ah! Okay, let's go! Hallelujah! 2 million! This is a whole lot of 2 million! Go! He's a go! 10 million! Iba! He's a go. He went nanny. He's a go. Ah, yeah. Kenny, this is the bad day. Kenny, we not better than Gadan in the Bureau of Montutu. That's the win, the club will be winning. What do you mean if anyone be by more? Say, by your call. Say, by your call, let's be sure. Sorry. He called. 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 Papa, Paiko, you can't hear. Charity about work by
ki sa dugbo bi le mi gbe so ye yin si amọ ani ma sa won street ten bere yen erin si waju bayi erin won lokada won sewe street yen fun yen mi o mo be ale jori mi nkan ti a wa nso fun yin ni pe nibi ti eyin tin se oro aje titi yin emi olorun ni e ko gbodo le omo na salaye fun won oni soft asu lo ba de abi triple a nu e mo pe ti ehe ba di fera wo mo to bi ehe ni ba je family ti wa ni ti baba mi ba fi je e b ni mama mi ma je emi omo c ni be a b c abi awa wi ka bi se tolobun won mo bere si le je to di condition me de fi an je iba fele dumari oba terere kari aye aseyi ohun eleti gbaroye oba ha oba hun oba hehehe baba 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 to ju gbogbo oba lo kabi yin o si adedoyin koko yi loriko temi o emi lo mo lomi meji omo atekan mo lepokan ikan mimu ikan imu omo alade 16 emi lo mo arobi omo atori ikodu oga asale jeje bi eni ti o robi riri ku dede asiko yi mo ki tola mo ki teye mo ki gbogbo baba mo ki gbogbo awon iya awon egbon awon aburo awon ta jo je gbe papa mo ni eku dede asiko yi eyin na ti mo pe te ba ti ri adedoyin adedoyin ti gbe oyin de o ti gbe adun de alejo wa leni oyin ni won adun ni won awon ti awa ma n wo nigba ta dagba gege bi awoko se ti won ma n se ise won ti won mu ise won ni okukudun awon eleyi to je pe won ba bere bayi eni oga ni won sa awon ni won wa ba wa lalejo leni ta leni ti mu pere gan e tete ya pe awon ti won si ni tosi e je ko mo wi pe gbajumo o ti bere ni perewu alejo mi na won de ti fe ma wole bo ke to bere ni kia kia ni mi ba se pe yin bayi baba mi egbon mi oga mi eyin ti a ma nwo ni gba yin ta ma se ba ti de bayi je ya tete ya bere si je wo ese bayi se ri te ba ti nbo loko mo pe ah baba yi tude o baba to ma leju yi to ma kigbe yi amo ke mi fi asiko yi dupe lowo yin nitori pe ilanu te fi wa si te fi sile fun wa ta n tele o n se anfani fun wa leni e se mo dupe emi gan dupe loyin e ku apanle yes mo dupe eyin ara ile eyin te n wo wa eyin na le je ka ri bayi to re yin le n so n te fe fun wa ta ba se asise ngba mi e fogbon so fun wa a tun je ka tun mo se daada si e seun e ku ile e ku jo melo kan se fun afani awon ti won mo yin ti won ma ri amo ti won mo oruko yin se mo pe opolopo gba nitori ife ti won ni si yin won ti e fe mo oruko te nje ko ah eni ni mo lati were ah eni mo lati gbo nkan to nso e dariko yin fa awon ololufe yin le
to ti e fi poro ngba mi elomi gan wo mi sunsun ngba to ba kan won lara ton fe ki mi won pe mi loruko iyawo mi wani ah ye mi adenu gani o ye mi oruko mi ni deji adenuga e kaabo lekan si sori eto gbajumo inu wa du pe ape yin e de je wa ni e ni awon mo wo niyan gan e ba se pe yin bayi le da wa lohun ni gbogbo gba ti mo ba ti ni awon alejo emi ma nfe mo ibere pepe won ma nfe mo omo bibi ilu ti won je ile ewe ti won lo oya e je keyin na ke se tin fun wa okay adupe pe eto yoruba ni ṣugbọn gba mi to ba je de oyinbo la nso ma ni I was born bred and buttered ṣugbọn nigba to je de yoruba ni ma so pe won bi mi won to mi won ko mi ni ilu ago ewoye ni ipinle ogun ibe ni mo ti kawe gbogbo ewe ti mo ka patapata ekan so ti mo yo se jade kuro lago oyin lati kawe egbe nbe yen mo lo oru ijebu ibe lemi ati ore mi kan ore mi kan mama daruko e bojo se nlo lemi ati eti wa wonu ara ibe ko lati pade o ati pade ko to gba yen fere sugbon be lati wonu ara omo bibi ilu ago oyin ni mi ile iwe alakobere ti mo lo ago oyin ni imosho si Wesley School lẹyìn tí mo kúrò nbẹ mo lọ sí iléèwé tá à ń pè ní modern school nígbà yẹn lọhùn ẹbẹ láti máa ka modern three láti máa ṣe commercial four lẹyìn tí mo kúrò níyẹn ni mo lọ sí yẹn mo fi ní mo jáde kúrò lágọ òye lẹẹkan ṣoṣo mo lọ sí ilé ẹkọṣẹ olùkọni ti ìlú oru ìjẹbù ìyẹn là ń pè ní iléèwé ẹkọṣẹ olùkọni onípò kejì teachers grade two certificate là ń gbà mbẹ yẹn lẹyìn tí mo kúrò nbẹ mo tún lọ sí iléèwé. University ti Ogun State ni ago oye na ri pe se lo dabi ri pe ife te ni si ago oye koko lo nka rara be ni adupe lodo olohun ilewe giga ti ago oye te lo kini nkan te lo ka nbe to ba tun je ede oyinbo ta ba nse eye ngba mi ani jumpology mo ka physical education and health nkan ti mo ka nbe ni báwo wá ní ìrìn àjò tíátà ó fawó ní ó fàyín wò inú ṣé ká ní pé ìdílé àwọn tó ń ṣe tíátà lè ti jáde ni àbí báwo ni ìrìn àjò yẹn ṣe bẹ̀rẹ̀ gan. ọ̀nà ìrìn àjò yẹn jìn ọ̀nà yẹn jìn gan ṣùgbọ́n máa gé pépèpè torí pé kí n tó mọ iṣẹ́ tí mo máa ṣe níṣẹ́ tíátà ti yàn mí láàyò mo lè sọ pé kí n tó bẹ̀rẹ̀ iléèwé rárá ni mo ti ń ṣiṣẹ́ tíátà torí mo ní àwọn ẹ̀gbọ́n kan tí wọ́n mọ̀ nípa iṣẹ́ ìlú àwọn bàbá wọn ń ṣe ìlú àwọn fúnra wọn ń lu ìlú ìyẹn ló jẹ́ kí n fẹ́ràn ìlú àtòrin kíkọ àtijọ́ wọ́n sì máa ń ṣeré ká máa ṣeré orí ìtàgé káàkiri àdúgbò ká ta aṣọ síbì kankan ìgbà tí èmi wà lọ́dọ̀ wọ́n gbà yẹn wọ́n á pè mí ń bọ́ sórí orí ìtàgé wọ́n á lùlù máa jó ọmọ kékeré ìgbà míì wọ́n á ṣe wọ́n á fún mi ní bread ìgbà míì wọ́n á fún mi ní sweet èyí ló fà tó fi jẹ́ pé nígbà tí máa fi wọ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ tá a bá ń ṣe ìtàn bíbélì wọ́n máa ń fi iṣẹ́ drama kọ́ wa ńgbà yẹn wọ́n á fẹ́ fi kọ́ wa óyá ìwọ ni kò ṣe joseph ìwọ kò ṣe maria àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tọ́ bá sọ pé ta ló máa ṣe eléyìí àwọn tó ń mọ̀ mí ládùúgbò tájọ wà ní kíláàsì ti máa sọ pé ẹ pé lèyí bí o ṣe bẹ̀rẹ̀ rẹ tó fi di pé títí mo fi parí iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ àwa la máa ná pé àwa là ń ṣeré láti dá wọn lára yá pé à ń parí ọdún kan à ń bọ́ sí ọdún kejì nígbà tá a wọ modern school yẹn náà àwa la wà ní dramatic and cultural society nígbà tá a tún dé iléèwé ẹ̀kọ́ṣẹ́ olùkọ́ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ àti pé nígbà tí mo wá di olùkọ́ni wàá jẹ́ tíṣà tó ń kọ́ àwọn ọmọ ní drama ṣùgbọ́n kí n sáré padà sígbà tá a wà ní teachers college yẹn ibẹ̀ ni èmi àti délé ojúlé ti pàdé tá a ti wọnú ara àjọ ń ṣe drama àjọ ń ṣe gbogbo ẹ̀ ni ṣùgbọ́n gbà tá a kúrò ní iléèwé yẹn èmi di olùkọ́ni òun náà di olùkọ́ni ṣùgbọ́n fúngbà díẹ̀ ìyẹn ló fà á ibi tí mò ń lọ yìí ló fà á tó fi jẹ́ pé mi ò lè sọ ìtàn ara mi nínú iṣẹ́ tíátà láì má gbé òṣùbà àti oríyìn fún àwọn méjì tí mo fẹ́ dárúkọ yìí mo ti dárúkọ ìkàn délé ojúlé ẹnì kejì ni jíde kò sọkọ
ko se eni to ko mi nise nu won o sugbon eni to je mi nise ni awon mejeji awon ni won mo le so pe won duro leyin mi dele odule lodun na lo mo ranti pe ohun osise ti sa pupo o kojumo ise re ori tage eni o kojumo gidi sore ni wa mo lu wa mi wa njo kan emi na mo ran se theater yen na die die pepepe pelu ise oluko ni orin awon eniyan na sa lo pade mi njo na wa ogbeni ti sa lo si joko si o je fi kini le ko je ka ma se theater o wo mi leti an ba se lo o tun pada wa o tun fa mi o tun pe mi o wa dijo kan emi gan de dise oluko ni tan so yi ni jo na lati jo ti mo ti nsise oluko ni fun bi odun mewa ojo yen ni ojo akoko ti se oluko ni su mi ojo yen ni mo mu biro ati paper emi o te mi ti machine te letter ifiwe sile na mo mu gege kon de ko pe mi o se mo mo fiwe le kini o funju dan kankan kini di ni jo ni ojo ti mo nso yi ohun to sele o ka mi laya okunrin kan ni to je kan na awon ga wa to nsan owo osu wa awon gbogbo lo fowo si iwe won ma fi san owo fun wa ohun lo wa sile iwe pelu koboko tori pe teacher kan na omo e o mu koboko wa ba teacher yen ni school olohun lo yo ogbeni ta nso pe mo wa leyin en jona bo se gbe koboko soke bayi ko si le teacher yen ni mo han lateyin lo boju e wo mi who are you I am Deji Adenuga. Oh, Mr. Adenuga, ah, she ha, oh. She won't even want to mamma and a man so to come in late. Bushes of women led you, I know, okay. One led you should go on fair on me go. Who won not a man daru coming for be more so. You know, I don't like to be asked, Adenuga, only bots, you know, bew, what shall I into shell, but you are people. To buy Jamie. See, Bessie Mamuko, you won't worry. More day class in journal, where's to me? Ah. Obi amu koboko wa na oluko ni ileiwe ah kini yo ba mo mo ojo yen ni mo fi ise oluko ni sile mo dele mo so fun yawo mi pe emi ti kowe fi ise sile o ah o wo ju mi bayi a de se ise gbe yawo bi odun kan abi nkan a se bi mo tuntun dani bayi omo mi o ti ku su kan la ngba ta so ṣugbọn mo dupe lo Olorun fun yawo ti mo fe ko ja mi niyan o kan ni to ba ri be na ni oju pon mi de o ṣugbọn mo dupe lo Olorun pe laarin ta nso emi dele tunde lo ni ah ogbe ni kilo nwa o ni o ti e ti wa doju e mo ti se ton bayi o ni pade mi leko ibi ti jide ko soko ti wole ni address to fun mi lodun na Olorun ile jide ko soko ni mo ba gbera mo dele jide ko soko ti dele ni ki n pade ohun be mi o ba dele o mo duro titi onku jide ba de mo ki won ojo ti ma kokko ri soju niyan bayi pe ah jide ko soko re mo ki egbon o ki mi dada a lo bere mo ni dele odule lo ni ki n pade ohun bi won ni ah oya wole ah inu mi dun mo daruko dele ogbeni jide ko soko yi na tun pon dele le o pon emi funra mi le ko ti e ni ah mo je jebuwo ara oko to ti mo la jide o mu mi wole won jade lale ojo na wa ro pogbe ni ti mo mi ti pe ti pe ni o se foko mi ni ah oya ya lo a wa si ebute meta won wa jeja ye gugu e pe na na n je bi be ni pe ah emi na ti dele o ti daruko mi fun won ki se pon mo mi nbi kankan o kan de be de ni eni bayi lo ni wa bere ogbe ni e jo mi loju ni ojo ti mo so yi mo ri awon meji bi eri to ye pe awon na je ki se yen o se wa ru gale soke ninu mi gbogbo wẹrẹwẹrẹ ta n se ni jẹbu yẹn wa wo pe to o doju e aya gbe si gbagede ode kakuku na papa ka na sori papa pe to Olorun yonda ise theater fa wa na o ti mo se bere niyan odun wo gan le wa bere gan te mu ni okukundun n pe fe be sin fi se se o se ni okukundun yen gangan ni odun 1993 ni mo gbera ti mo wo lo Eko odun yen ni mo le ka ni pe mo mu ni okukundun tori pe gbogbo ita n se lawon igba yen igba mi a ba won se na ni igba mi ton ba ma mu envelope wa fun mi ni school gba yen pe ah o se o ire ta se lana ati ka owo iye bayi lapa o le je 20 naira igba mi o le je 10 naira won ti mu 5 naira wa ri mo ran ti odun ta se
ere fun ere ori itage ah ori itage ti eko ere theater ti BCOS lo lodun na fun Christmas o da bi 1989 lan so yi gbogbo ti mo gba ngba na 7 naira ni won ni won pin kan wa owo gidide ni ngba yen o baba o yele baba o yele doctor o yele o la nba se gbogbo en je bo de ngba yen awon na mo bo suba fun won tori pe mo ni dodo awon na ni pe ah awa le se bayi bayi lati nse bi baba se gbere lebi lowo ni e pe ki ma ka ko se ni kan to ti e fi ni mi lara nu gbogbo abi ton ti e ma tun ro pe ah gbogbo eni lo joko ṣugbọn ni okunkundun bo se so ni 1993 mo gbera ipo eko mo wo lu eko wa mo pade awon eyan bi eyan mo pade awon jide ko soko awon yen gba mi towo tese mo pade awon ogogo na awon yen ka kodri awon eyan gidi bo ba awon yen na you know ko si kan nu won to fowo ro mi seyin pe ah ogbe ni lojo ko ki ba won ti e se je le kinsin ko lohun ko forun ke gbogbo ata jo n kwese n gba yen na niyan a de dupe lo olohun a wa se ko eko le wa lere bi kini ere ti e koko kopa ninu ise yi ranti akole ere na leko leko mo ranti e mo ranti lodun na lohun pe o le ye pe won o ni lokan pe kin kopa emi na si tele won lo ni pe ka ma gbe na ka ma ba won ko aso dani ṣugbọn enikan to ye ko wa lodun na lohun ti o wa ni dele ni so fun onko jide pe ah ogbeni mi o soro e fun yin re o ṣugbọn mo fe ke mo en to je leni e ti e je o try ni odun na lo mo ranti pe won ni kuburu e ja gbiyanju e bo ti pe ya ka din awon ipa to ye ko ka din ku die o le lo kalaya be na se pe mi niyan bi ta ti n gbe na dani pe ki n gbe na yen le ki n wa woso o ya ka eleyi aka na die die mo ni oda eja bo si iwaju kamera la bere bere bi awada gbogbo e ti won ni won din ku won da pada won tun lati joko won tun fi kun won tun fi kun ere na de dun lo oruko ere na lo dun yen ti mi ba gbagbe madaru ni oruko ere na lo dun yen mo se ranti dada gbajumo leto eto ni gbajumo baba wa abala orisirisi ohun lo wa lori eto yi gege beyin na se mo a fi kan sile feyin ati awon ololufe yin ti a fi fun won lanfani lati bere awon ibere ni opolopo ogba won a ma gbo orisirisi ni papa nipa eyin ti eje igba ojumo amo ti anfani o ni le yo fun won lati mo pe so oto ni abiro idi ni ta fi gbe abala ikale ohun la npe ni oju abe se ya ka soju abe nko eja soju abe nko oruko mi ni alaja abi mbola giwa mo wa ni oja balogun ni kosoko number 1 mo je ololufe deji adenuga o tojo meta ta ti ri won kilo de ta ri won se ko si to ran gbadun won dada ese o mama mo dupe lowo yin o oju te fi nwo wa ko ni fo gbogbo awon eto te se ni oja te wa na olorun ma fa alubarika si mo wo na ni mo wo lo sa pe ojo nlo na de de awon kokan wa teyan ni le se tasiko ba lo iyen mo ni e je kin ya bara kin ti e lo gbo ti awon ebi mi die na tori ngba to di awon akoko kan iyawo atomo kuro ni ilu won lo si ilu oyinbo mo fi won le fun gba die ṣugbọn mo wo pe ejo n ta ba file n le wure gbe atemi funra mi gan wa pa na ti mo wa nbi ka ma tanra wa o ti n bo sowo odi die die eyan lati tete pe opolo ori e ko tete pe wale mo fi pona ilu oyinbo lo ba awon ebi mi mo ni ba se n se tawon ololufe wa na ka tun se tebi na die iyen ti e se koko so iyen lo fa ti e o fi ri mi ni awon akoko die to koja se e di atun pada soju abi oruko mi ni Kehinde Ko Mariam a wa lara awon to fe ran ogbeni Deji Adenuga so a de tun ma like lati tun ri ise takuntakun won lori omu maro won olorun aba wa ma ke won o e seun e seun well lọ́la bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ wa àti bí àwọn tí àjọ wa ń diṣẹ́ náà ṣe nífẹ̀ẹ́ wa ẹ máa rí àwọn iṣẹ́ Deji Adenuga náà bó ṣe ń lọ láìpẹ́ àti tèmi fúnra mi o àti ti àwọn tájọ ń ṣiṣẹ́ náà
gbogbo ena la won a ko panu e lagbara olohun amen eyin gege bi enikan ti e ti to ise ilu yi te ti to wo daada ke tun lo soke okun te de tun ri ise takuntakun ti won se ni ohun kini awon nkan ti e ri te fe gbe wa pada sile lati je pe ise yi ki o tubo ma lo soke si ese ni koko ni pataki julo nkan ti emi ri ni wi pe ti mo ro pe mo fe ko ye awon eyan wa tori wi pe kini ati gbin ake ati gbin oko ibi kan na ni gbogbo nkan enu si ko si ta kun ta kun kan ti eni kokan se nbi kan to se yin camera ni di ise ta nso yi o ṣugbọn nkan to kan iyato ni pe iyato ni kaloku wa ko si ise mo fe ki awon eyan wa kan kara ma si ki ise yi kan tubo kara mo gidi kan mo yi ara won e je ko ni kaloku mo yi ara eni to n gbe na ko mo pe ise ase la ni na gbigbe eni to n gbe camera ko mo pe ise ase la ni ko mu ni okunkundun eni to je pe aso lo n ko ko mo pe ise ase la ni keni kan kan ma fowo yepere mo ise ti e n temi ri niyan o nkan ti mo ri pe awon oyinbo n se niyan oyinbo to je oju lokun lo nkun ise ase la lo ka si ṣugbọn awa kan ma wo pe ah bi mo se n pon oju iko ti ile to mo gbọdọ se fiimu temi iyen lo je ki producer di meta kobo elomi a wo pe ah camera awon omo mi editor a wo pe kini kan ma wo awon ngba mi ma wo editing won ngba mi pa ti ma wo film tan ti mo ri editing tan ngba to ba pari ma wa ri credit awa ri editor ohun na tun fi phone number e si kan le mo ori ka ya mo gbogbo ro nkan beyen bi igba ta mo nkan ta n se ni yoro mi ye ta ba mo ta n se ko ni digba ti cameraman abi editor ba fi phone number e si se yin lo lati so pa yin se lo ma so bo se je won pe eni pe ta lo ya se yin mo ni deni to edit se yin ṣugbọn o fi number si le medogbon igba to wo mo mo yi ara eni so ko si bi awon directors wa awon producers wa awon pm wa ba ti mo wo won ba nṣiṣẹ abi ti mo wo ba se nṣe nlo oyinbo iyato ni pe awon kan mo yi ara won awon kan mo yi ara won e je ki gbogbo wa ka mo yi ara wa ka mo ise ta nṣe ka mo pe ise gidi la nṣe ise asela be ni bo ti e ti ri owo nsi to ba tubo kara mo owo nbo o ma de nte mi ri niyan otherwise ko si nkan tuntun kan to wa ti mo ni mo aro pe mo mu bo a le wa de dibi ta ti ya se ka ma tun wa gbiyanju lati so funra wa pe o ya ka tun gbe baba yi ṣugbọn ko si to fe so fe nikan ti o ti mo ru e ri o kan le ma mo de bi to fe so fun de yan bo o ti gbo npa e ri abi ti o ba si ndi ise iloko si nkan tuntun labi orun ti mo ri niyan se ajosepo wo lo wa laarin eyin ati baba wa Tunde Kilani ibo ni ipade yin ti bere ibo ni e bade baba Tunde Kilani mo ranti pe emi ati won se nsoro ni April ti mo wa nle ni April a se nsoro nipa ore ofe Olorun ajosepo wa ti bere lati igba ti mo ti ya film Eran Iya ni 1994 odan pe gba yen ni ajosepo wa ti bere tori pe odo won ni mo ti gba gbogbo ohun elo ti mo fi sise ibe lati se gbogbo ise na pari gbogbo ohun to je mo Eran Iya lati bere de pari nfa o le debi pe eni to nse pali fun won gba yen gan ni mo lo to se pali mi Eran Iya yen na Olorun de gba fun wa lati gba yen lati jo nba bo titi ko to di 96 ti mo se ninu Oleku ko to di leyin yen ni mo se mo ba won se Thunderbolt leyin yen ni mo gba be lo nipa ore ofe Olorun donla egbon wa ni won si je baba wa ni won si je ninu ise yi mo de mo pe ba se se nsoro na o nfi han be bẹẹni oluwa ṣeun ìbéèrè ká tó kúrò ní abala yìí á wù mí láti bèrè látìgbà tí ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ ẹ ti dárúkọ Eran Iya mo nígbàgbọ́ pé ẹ̀yin lẹ fi owó ara yín ṣiṣẹ́ yẹn ó ti tó eré mélòó tẹ́ ẹ ti gbé jáde àti pé ní báyìí gẹ́gẹ́ bí àwọn olólùfẹ́ yín ṣe sọ wípé ó ṣe díẹ̀ o táwọn ti rí yín o ṣé nǹkan kan wà tẹ́ ń pòpọ̀ báyìí nípa orí ọ̀fẹ́ Ọlọ́run lẹ́yìn tí mo ti ṣe Eran Iya mo ti ṣe àwọn bí mo lè má lè rántí orúkọ o ṣùgbọ́n mo ti ṣọpẹ́lọpẹ́ àṣebí
on dit chez bi ma famille leyin yen ṣugbọn gbogbo awon yen na adupe lo Olorun bi ti Olorun ba gbe won de nipa ore ofe Olorun mo ti so fun awon ololufe mi ati awon alajosepo wa gbogbo pe mo ti de mo ti pada bayi lati tun tesi waju ninu ise ire sise awon yen na de ti pe mi bi ba mi soro nbi ṣugbọn nipa ore ofe Olorun lodun to nbo mo ngbiyanju pe k'Olorun gba mi laye tori aye yen se pataki ki soro owo la nso yi owo duro loto owo le wa kaye ma si beni aye de le wa kowo ma wa ṣugbọn t'Olorun ba gba fun mi ni agbara Olorun lodun to nbo mo fe pada si di ise bi producer ba se n ba acting bo e je kan tun je wo pe producer ni mi lagbara Olorun ni next year gbogbo eyin ololufe baba wa Deji Adenuga sẹyin ni awọn ibeere mi te fe bi won number kan han lowo lowo bayi pelu address yen ni oju amohunmaworan yin ohun ni ke ma fi awọn ibeere ke ma fi sowo si won ti je ko ye wa wi pe awon ti pada de bayi gbogbo awa ololufe won ti won fi sile won ti pada de wa ba wa awa na de ti gba won pada gba won towo tese tori a mo pe nkan daada ohun ni won gbe bo te ba wa yi ni awọn ibeere bi mo se so number ti address to han ni oju amohunmaworan yin ohun ni ke ma fi awọn ibeere yi ke ma fi ranse si lagbara lowo Olorun eyin la mama ba awa na la mama wa gbajumo leto eto ni gbajumo oruko mi ni Tola Oladokun gbajumo leto eto ni gbajumo te ba ti nwo gbogbo awa osede le mama ba pade nbe gbogbo awon obere to ba wa lokan yin te fe bere eyin sa ma ni lokan ti si di ojo eto gbajumo ke wa ma bi wa te ba de tin bi wa a ma da yin lohun lolokan ojo abala ti iyen ohun ni apari yen teyin atawon ololufe yin eleyi ti a fe bo si ita fin dara wa leko nipa asa ise ati ede yoruba ohun ni nitori pe ete je nbi awon omo yin ti won wa ni oke okun nje won so yoruba bi bene dada meji ta ko kon so yoruba dada awon meji to tele ni pa ore ofe Olorun merin to Olorun yonda fun mi la kaka mi niyan oku awon mi nta o tojo omo mi ṣugbọn awon to Olorun yonda ti mo le awon yen so die die ni die die ṣugbọn won gbodo so tori wipe ibi temi go si niyan mi o le bimo komo me ma le so yoruba momo mo pe bi akoko se nlo awon ton yin so die die yen won ma le so dada so dada nitori opolopo awon alaimokan tori alaimokan le mi ka won si won ni ede yoruba a to parun mo ni lati bo si bo Olorun ni je ko baje ngba temi ati yin dada je kin so fun e ni bi ti mo wa awa n gbiyanju ki sede yoruba nikan asa wa papa ko gboro parun igbiyanju awa niyan iyen lo je ki n bere project kan ta n pe ni Nigerian Carnival ni Island lo yen Nigerian Carnival lati le gbe asa wa laruge lati le so fun awon eyan pe e le ro wa leyan buruku Nigeria o won ni corruption ati gbogbo ni ko si corruption ṣugbọn leyin corruption niyan awon kankan wa ta wa ni ni pataki ta fe fun yin teyin ma fe ohun ni asa wa ijo wa orin wa ilu wa ede wa ise wa ise wa awon yen ni ako gbogbo ejo sinu Nigerian Carnival yen ni bi ose die se yin kin to ma bo awon lara awon kan ti won ti wa leyin you know European funding awon ton fun ayin European funding won lati pe wa pe Nigerian Carnival awon mo yin a le fe se apejo gbogbogbo eyin la fe ke wa se apejo yen ikan na awon ti mo ni ko gbo yoruba pupo yi o wa na awon ti mo gbe gangan ko Olorun ta lo dabira nbe awon oyinbo gan dide won gbajo ni won gbajo awon yen wa bi mi lara awon iforowero tan wo lenu wo tan se leyin yen ogbeni looto a mo e daadaa pe oni theater ni igba wo lo tun bere ilu gangan mo ni e ma je ntan yin ko se ti o le lu gangan to ba fara balẹ
to ba ko ni okan si o e o le ma lelu ki lo fa ni pe ngba te mi ri pe awu awon ba yi pelu nti oyinbo ma feran ilu gangan mo ko wonu ebi fra mi joko mo bere si ko ibe mo ti ko ra mi pe ohun meta ni gangan ni no meta e na le ni gangan fi nsoro bawo la se ma lo bi mo se ko ra mi gangan ni yen ti mo bere si ko awon mo gba mo yo mo ti mo ti ko ni gangan lu ni bi oyinbo nsin ati oyinbo ati dudu nitori na ki se di wa ni kon ni o le parun you know bi ma n pe ara mi fun awon yibo pe I am a custodian of culture so bo se je niyan awa tin ti wa ni pe ka wa mu ko da wa ni ka ri daju pe ede yen o asa yen o ise yen o ko parun ti wa niyan se idita wa na ni le ise wa ta fi gbe abalai ta fi gbe kale niyan lati le ma dara wa leko nipa ide asa ati ise yoruba abalai la n pe ni sholaya gbogbo awon alejo ti won ba joko sibi te joko si yen oni ibere ti mo ma nbi won e ni binu po ga mi ni atokun eto yi ni mi mo de lati bi oga mi se laya igberaga ni tin ba ni mo laya ni laya ni fe igberaga e wo suku to wa ni waje mi ati yin ibere mewa ototo ohun lo wa nbe meta le lanfani ati mu ma bi yin e de dawo lolufe yin lohun so ti ya o ya o ya ka gbianju e wo ari e je agbianju e e ba mi wo melo ni o di meji be eyan ko akoko ti mo pe bi na awa na tun ko gbo die si e se ibere ikeji to je akoko ti ma bi yin irufe eranko wo ni yoruba n pe ni alake alake oruko oba ni yen eranko kan ma n je be alake ben e ma o le je n gbiyan o ma n pa owe kan pe ogogo ona lalake n so ben bẹẹni ẹ má jẹ kí wulẹ gbìyànjú torí máa gbé gbági ṣùgbọ́n àǹfààní rẹ fún mi láti mọ ẹran tó ń jẹ bẹẹ. láti mọ ẹ ṣe kòkòrò kékeré kan ni tí ó máa ń sọ lójú ọ̀nà òun ni wọ́n ń pè ní alákẹ́ kòkòrò kékeré báyìí ni ojú ọ̀nà ló ti máa ń sọ. kìí ṣe gúlù sọ. kì í ṣe gúlù sọ inú yẹpẹ ìyẹn máa ń wálẹ̀ wọ inú gúlù sọ nìyẹn. Ile yi ma n so loju ona bayi ni kokoro kekere bẹẹni. inu mi adun lati ri o mo dupe pe mo mọ ile ile ari ona se ma n fi se adura o yan pe oko gan ona ni alake n so. iro pa ba alake na so ba. ọba alake kọ ẹ tun ti kọ ẹkọ mẹkọ yi. bẹẹni ibeere ikini to jẹ ikeji ti ma bi yin oṣu wo ni yoruba n pe ni oṣu aga. Ìyàwó ta fẹ́ lóṣù àga tó fi yan mọ́lé. Oṣù kẹfà kọ́ yàn oṣù keje. Oṣù àga. Torí pé mo ti lọ dáhùn yẹn mo ti gbé ìwádìí. Oṣù wo ni? Inú oṣù yẹn iṣu máa ń pọ̀. Bẹ́ẹ̀ni, mo yẹ kọ́kọ́ fẹ́ fòye gbé pé bóyá oṣù keje àbí oṣù kẹjọ ṣùgbọ́n. Oṣù keje. Àti oṣù kẹjọ ọdún ẹgba díẹ̀ ó kàn yẹ kí n kàn sọ ọ́ ṣàkó ni torí èmi náà mọ̀ pé àsìkò òjò àsìkò tí ṣù máa ń ṣù tuntun mo kọ́kọ́ sáré rántí òwe yẹn o ẹ ó dà mo tún kọ́ yẹn náà mo tún mọ̀. oṣù keje àti oṣù kẹjọ ìbéèrè kẹfà tó wá jẹ́ ìkẹta ọlọ́ba tálá ò gbọ́dọ̀ mú ẹmu. Kí ni àwọn ọlọ́ba ló ayé ò gbọ́dọ̀ fi bọ ẹnu? Àwọn oníṣọ̀pọ̀nà ni ẹ̀ ọba ló ayé. Kí ni wọn ò gbọ́dọ̀ fi sẹ́nu? Ẹ̀jẹ̀ awoko sọ pé mo wá kọ́ Yorùbá sí níbí ni. Kì í ṣàgbàdo yan gan. Ọlọ́ba ló ayé wọn ò gbọ́dọ̀ fi. Wọn gbọdọ fi ẹnu ba adi ẹyan adi bẹẹni. Ọ̀dà
mo ti ko meta bayi mo ti ko osu aga yen daju mo ko osu keje mo osu keje okun osu keje okun nigba ti isu ba po be ni mo tun ti ko alake kokoro kekere kokoro to ma so le ba ona awon loba lu aye ogbodo fi aje eyan kon enu o se gbajumo leto eto ni gbajumo eni to ba ti ri a mo pe alafe eyan ni a mo pe oni faaji eyan ni agent e bi ti e ba si lenu ise kini nkan te ma nife lati se ah ya o me wa wa ntosi ti ya o me ba wa ntosi ma nife lati se yen mo ni wa si ntosi o di ye ah o da ti o ba si ntosi ma ko ma jo na ni ma se faji se pe feran ojo wa asiko ti to e ba gbo osoke lohun gbajumo njo ni emi atoga mi feju oya ma fe ka jo ton ni eh asiko de gba wa laye igba ta njo lo e daruko eni to ko orin yen mo fe ke so ka won lolufe yin gbo King Sunny Ade kini won pe akole awo yen ah mi ni ran mo ma baje awon kankan ohun ni won pe ni the good shepherd ah okay kan mo laarin ni ka lo mu nbere ni ma ranti e ba ranti emi na mo mo ni eh ka to ma lo e so asiri e wa yin fun wa toroju ti mo ri ah ondan ah olohun ni eh olohun ni ati pe bi ti mo ye so pe olohun ni pe tolohun ba foko eyan bale ki se to wo ki se ti moto ti ko ba si pakale ke okun o ya nkaya soke a nse to ba ti gba pe bile aye ise ri pe o ti wa be ran ni o ba nje kokon yan bale nti mo le ri niyan yato si yen mo kokon ohun ni ka jeran pelenu bi mo se ma so ni gbogbo gba amo se ri ohun fona fun yi ko gba wa laye rara ati pe nile agodo lohun won tin sewo si mi wi pe ile ti to lo ka to wa ma lo ani ebu fun yin lati ile ise wa April Ventures awon ti won je agbateru gbajumo ninu e na ebun wa lati ile ise dupe cosmetics ti gbogbo awon eyan mo si alaja sunshine won ma ta awon nkan ti won fi tun ara se won lawon nife yin inu awon dun pe e n bo lori eto ka fun yin lebu yin e dupe lowo won e se wo April Ventures ati anti dupe e se gan ni mo dupe o koni suyin koni reyin aje a ma wo gba a ma ri bi e se nro e se mo dupe fun awon lolufe yin ti won wo yin nile ni papa awon ogo were ti won wo yin gege bi awokose oro yanju wo le ni fun won ke ti wa ma lo koko oro yanju temi ko ju pe ki oni kaluku eda ka fi okan wa si odo Olorun ọ̀rọ̀pọ̀ nbẹ o mi ni ko fọkan si ṣọ́ọ̀ṣì àbí mọ́ṣáláṣí because ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń lọ ṣọ́ọ̀ṣì wọn lọ mọ́ṣáláṣí wọn mọ Ọlọ́run ọ̀pọ̀lọpọ̀ èèyàn kan lọ ń fi àkókò ṣòfò ni irú ẹni tó lọ sí vigil tó ṣe gbàdúrà tán tó máa jáde ní vigil kò ní dáfẹ́ orí ẹ̀gbọ́n kí ló mọ̀ pàtó kí ó lọ wá lọ sí vigil fún abẹni lọ vigil tó lọ jí fóònù ẹ jọ ẹ jẹ́ ká fọkàn sọ́dọ̀ Ọlọ́run Ọlọ́run ni ká gbà
Olorun ni ko ma fi okan e si odo e ni gbogbo igba to ba se be a ri bo se nro gbogbo erongba e Olorun agba fun e ki se wo funra e lo ni agbara lati se nkankan lori ara e Olorun ni e se oro leti gbo latekun lati enu baba wa Deji Adenuga ile ti wa to lo bayi e to poju nbe ohun na ni won ti so bi pe gbogbo nkan ta ba fe se nile aye yi e je ka fi ti Olorun ka fi si waju ta ba ni gbagbo ta de fi okan ti Olorun ta de tu sole gbogbo nkan a ma lo leto leto fun wa Adedoyin kuko yanbo yin ololufe yin ayanfe yin lo n fi asiko yi dagbere pe ayo ati idunu ti mo fe fi yin si leni lagbara lowo Olorun ohun na ni ma tu ba yin ni ojo mi ojo re laye o